وجاني للورالي وزيت الله الأنبياء ورسل الله والمددي نباية الله تجفي للعدى أبدا يبيت في دينهم حبل من المسجد مزكهم يا إله العرش كلهم ممزق الجيش في بدر وفي أهدي نعم الوكيل النسي والعقوة سدي في دفع الملماتها نفسي وعن جسدي على هي طالعنا ليلا نهارا ولو ينجو من الملك فهار للجنادي له العباد على ما شاء على المشيئة يبقى صاحب الهدى يا أهل الغيب والإسرار والإعلان أمك يا دوخ يا في أخزار والنكد أخزار الله خسيان حيث ينصرني عليه مسرمدا في الغالب الفردي لي العناية من ربي يصوم بها على العاد دواء والأرض والكبد على العرش سويت اليوم الأهد يرنو إلي من الهصاد والشرد ركيب ألك عدوي عند سترته أهل في بيتي المامور أو بلدي شم شجر في المخجوم فانكسرت أناكم ربك في التين والكمد ألقيتهم جمدا من لا يراك به فأصبر فاسد العاد والعمد صفو علي ما ذاب طرد ربه إن لم يجروا من الأدغان والحسد تبيا إلهي على ما تاب فانكشفت له يا قريب من يومي إلى الأبد وهاب أهل الجماوي كل مكرمتي وكل خير مدى الأيام والعدد يا هي صل على الهدي وعترته لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنيتم حريص عليكم بالمؤمن الرؤوف الرحيم فأتر الله وقلبي الله لا إله إلا هو عليه توكلت بسم الله الرحمن الرحيم لإله من لا تشتاق الصلح فليعبد رب هذا البيت الذي أتعبه من جوء وآمنه لا حول ولا قوة إلا بالله اللهم صل وسلم وبارك على النبي الأعظم الحبيب الأكرم السيد الأكوم وهو النور المطل السام صلى الله عليه وعلى آله وأصحابه وأنصاره وأزواجه وذرياته أجمعين آمين الله أكبر كبيرا الله أكبر قم ربنا مع شيخ الجماوي كن باب ولي كن ربنا مع شيخ الجماوي كن ربنا مع شيخ الجماوي كن ربنا مع شيخ الجماوي ربنا بما بسيه مجمع وفوره وبعدك ولا حياتي إشبه وصره في سعيه الله مجمع وقول هروا بايرون ولا تتكلم وفي البورا الله ما توسو لا اله الا هو وارحم ما جاءت ايش اجش وجهك يا رب الجماوي دي ولا ما بعدك يا ولا اتين بابا الجماوي اللي هو سيدي الله ما بقى لا اله الا هو ولا اتوا اتيا وا اتي جماعه وكوتوا الله ما بقى انا لا اله الا هو قربنا I'm gonna see you again.
atuti mukoko shi aki olohun latara nabiwa muhammad sallallahu alaihi wasallam nigba to se wipe gbogbo eni to ba fe ri olohun wo afi ko gba odo nabiwa muhammad wali sallallahu alaihi wasallam o si bi eyan ti so ko mo olohun seto bi o ba feran nabi abi ko ma ki an nabi bolon ti pa wa lase o le ri odo nabi wa mo ko le ri odo olohun di sallallahu alaihi wasallam ki okan ninu awon agbafa o je ka mo wi pe gbogbo nu le kokan lo ni lekun bi sama ti wa yi o ni lekun awon agbalagba lo mo lekun to wo be bi le ti ri ti ki se pe ti won ba ki irin bo ti won to le lule si awon oju kan be nbe awon enu ona kan kan be nbe to ja se pe awon agbalagba ni won ma be ile kun kan soso to ja sodo olodun na ni anabi wa muhammad sallallahu alaihi wasallam ya lo je ki afa na so wi pe wa anta babullahi ay yumri'in atahu min ghayrika la yadkhulu atahu min Sallallahu alaihi wasallam. Ko ti le lodun kan to ti ri mi gbeyin bayi to ko si pe so bo ba wa du insan ninu fine ninu ti o si le san fine na tan afa so wi pe annabi wa muhammad sallallahu alaihi wasallam bi gba tin ri annabi ni fete ti ba se ri ra wa ni wa anta babullahi ayyumri atahu min ghayrika la yadkhulu Muhammad sallallahu alaihi wasallam oni enu ona to ja sodo Olorun Olorun ta si nsoro re yi la to diri ko le abusaru wa huwa yudri ko le abisara wa huwa latif Olorun se fi oju makolu gana ta ni ko se fi ri o wa ni ambe yan ba fe dodo Olorun annabi wa Muhammad ali yali ba dodo Olorun ata Ori awon asise yin yo ma fi jin Allahu ghafurur
ariwo leni sallallahu alaihi wa sallam awon kan ni won do ti annabi lana tin tan tori re pari wa annabi wa muhammad to fi sheku tori pe awon annabi won ti siwaju annabi wa muhammad sallallahu alaihi wa sallam asiko ti annabi wa muhammad de ile gbona ile le koda ile npo yi allah eni oyi ba kori yo man ti mo so yi tori o dabi gba pe ile fe gbe yan mi ni allah o jo be loju annabi wa muhammad sallallahu alaihi wa sallam awon kan lolohun wa lo fa annabi wa muhammad sallallahu alaihi bagire wa ni umari awon won ni la pe lawon sahabi annabi wa muhammad awon won ni la pe lawon ara ile annabi wa muhammad سيدنا سيدنا عثمان سيدنا علي سيدنا عمر بوبو ما بي بي امين وفي وادو بوبو ما فا وا تي وان جيا توري كا ولي بايي اوبولوپو ان تو kini awon ajo ja si pe ngba to na lo tan ko sori pa fun mo kilo fa tori ko jise olodun lara awon ta ran si baba wa al marhum sheikh adam abdullah al ilori radiyallahu ta'ala anhu baba wa sheikh yusuf al abu haji rahimahullah ta'ala kamaluddin al adabi rahimahullah ati gbo ye won be olodun ba wa salekun yanu re fun won amin nigba to da baba sheikh adam loju radiyallahu ta'ala anhu baba ni jazaa'uka manzuru akiba mataibi li abna'i qaumi حيث لم أكو باقيا لأبنائي قومي حيث لم أكو باقيا بابا ني دي ديا نيه ميسا وانا ميتين جايو با بابا شكا آدم نيو دي ديا نيه ميسا وانا اوان بي مي اوان انا ميتين جايو با ني كولون كو في ساميرسان اولان سي ساميرسان اي يميلو لولي وينو وانتي اولان في ساسا جولينو dede aniyan mi sawon ajo mi dede aniyan mi sawon ran mi dede aniyan mi sawon ede mi baba wa al marhum sheikh adam abdullah bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad awati won wa nseyin de baba wa sheikh adam be latun baba mudirul markaz era kun gbogbo wa mufaki adide dolari kajo fi belon fun baba wa sheikh habibullah adam abdullahi alayhi wa radiyallahu ta'ala anhu sura mijina la jo fe ki fun won gbogbo en to ba si ba wa ki daada o ni fi are lugba amin o ni fi aisan lugba amin olorun baba murirul markaz majiru tawshe li won lori o amin olorun wala wala baba wa lori omo kewu wala wala baba wa lori jamaa wa wala wala baba won ninu ebi won wala wala baba won lori ara adugo won wala wala baba won ninu ilu Nigeria olorun majeru ota o se ni baba mudirul markaz lori amen baba se kara mu se wala pupo ta yo kene kon wa so pe ngba tan lo ta o fe da se won nu olorun ma je orise won danu amen olorun ma je orise won danu amen beni na baba ko báwọn náà bá wá kọ tí wọn ò jáwọ n tó máa ríran ta láburú tá yóò fi mọ pé aláburú ni wọn ọlọ́ba agbèrè wọn lọ. méjèèjì láàjọ ké ọlọ́run wọlá pé ọlọ́run fi bá nàbí ó fi bá aṣẹ́gun ní gbogbo náà sì ṣe. bàbá mudirul markaz aṣẹ́gun habibullahi adam abdullahi ilori. afisahulawa ó di iṣọ́ rẹ títí ń bẹ lára àwọn ọlọ́mọka kú. ọlọ́run bá wa ṣàlékún ẹ. ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الناس والناس اجاجكو بابا واغبا الشيخ الجماوي رضي الله تعالى عنه ودام الله وحياته عليكم يكون ري الله الله بابا شيخ بابا امين afa wa abdul kayyum in soro lekan wi pe pe ola ti wa ni awon fin le so ba won tin so yi o da be o wala o da be so bo bi won ba sa fi tin kan so de eyan teyan na wa mo pe ara ra o odo mi ko ti wa o
وداكين ينو وداكين يبادا بابا واشيكو الجماوي ني وني بوبو فضلو قدام الله وحياته ولا نكوجا كاري مو باي امين ولا نكوجا كامي مو اوغون امين ولا نكوجا كاري مو باي امين ولا نكوجا كامي مو اوغون امين ولا لا اله الا الله امين على محمد رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم بسم الله الاله بسم الله الرحمن الرحيم الى في قريش الى في مهله الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف موكي بابا واغبا تي وا ني ابا اوتون مي بي النبي تي نكا توني مو شفيتو صلى الله عليه وسلم تولي النبي كو عليه كو بو صلى الله عليه وسلم النبي ني بيان تي وني فيان تو تي ما نتي مبلا با لافيا ري كو سي في بي نكان ابو في سورو ẹni tó wà lápọ̀ tún rẹ bó ti wo jìnnà sí ẹ tó orí rẹ ní oṣù kọ́kọ́ bẹ̀rẹ̀ al-ayman fal-ayman wàlọ́ kánà abubakar fishman bàbá wa alhaji wa asheka abdul latif bàbá wa ni olùdásílẹ̀ àti olùdarí ikra group of school ṣé bẹ́ẹ̀ náà ni bí èèyàn bá orúkọ tí ẹ sọ school yìí èèyàn rí wípé ẹni tí alkùrọ̀ánì yí dáadáa ni torí tí wọ́n fi bẹ̀rẹ̀ fún annabi muhammad sallallahu alaihi wasallam ọlọ́ni jibrilu ni lè sọ fún torí kò tí ì máa kà nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti bàtí ọlọ́ni tí wàá ní kí jibrilu sọ fún annabi pé ikra bismi rabbika alladhi khalaq annabi wàá bẹ̀rẹ̀ sí ní kà ó kà á débi pé òun náà tún ń kọ́ yàn gbogbo ọmọ tó bá kó dọ́dọ̀ yín bó bá ti ya abiri kura tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí máa ti ń dọ́dọ̀ yín ọlọ́mọ bá ṣe ńlá kan ala la ilaha illallah amin ala muhammadur rasul sallallahu alaihi wasallam la hawla wala quwwata illa billahi aliyyil azim wa dalia para sodo afawa missiona wa ash-shaykh al-imam sharafuddin adamallahu wa hayatuhu aqumu fi sabilillah abi bena ko ni e mangbe woni la abdul qayyum kora afawa sharafu ti so aqumu iludi nickname nibi ti olon ni ki o ko na o ma won ni oride Allahu akbar Allah ko wala ya nabi sallallahu alaihi wasallam ele ti e dale yi olon da ko ma je olokun amin ele ti e bere yi olon ma je olokun amin ele ti e bere yi olon ma je olokun amin ti olon ma wa nse fun eni to ba be sise ni okun olon ma sa ba wa yonda fun yin amin ala muhammadur rasul sallallahu alaihi wasallam illa billahi aliyyil azim wa dalia para sodo afawa akoladi koladi afawa abdul qayyum ye woni ko ri are beli lodo mi eleyi to nse yi o nsan ta ara ri dide mo yonda ala ko wala ya nabi muhammad sallallahu alaihi wasallam mo yonda wala didi eyin ti olon kada ra ta dun waju yin po sugbon ki se gbogbo yin olon ni ke ma pada Allahu akbar. Bisi ti ma ri nanu. Ki se gbogbo ni yan ba se lori na lo le san ore pada. Allahu. Tori ki se gbogbo ile te yan ba gbin irugbin si na ni o mu nto gbin si be jade. Allahu. Imi yo gbe irugbin yen mi ni ko ni jade. Imi o si mu jade, in jade bayi yo si ro yo si bu ko lon ti da yinu. Allahu. Eyan ni ko ti wa gbe ara si position pe n to ba wa mu awa eyan gbogbo ara aye to ba nsalai mo ri solo ta wa ni wo eyan ta do salai mo ri se to ma wa binu. Allahu akbar. Eyin ma bẹ́ẹ̀ mo ti sọ pé ó ti tọ́dún kan tí a ti ra nísìn pé ó sì pè mí nísìn dèdè ń ti ń bẹ nínú ọkàn rẹ náà ló ń wí jáde ẹlòmí ò rí yín báyìí kódà kò tiẹ̀ ní kí ẹ wá wò pé alhamdulilayi kódà àwọn tá a kọ́ gan ti ń kí wa bẹ́yìn tá a bá wa kọ́ ò bá wa kí wa mọ́ a gbọ́dọ̀ wo bẹ̀ ọlọ́run ti sẹ̀san nu ọlọ́run wa bẹ̀ kọ́ yú mi ọlọ́run ò ní jẹ́ ká yóò kọ́ ohun rẹ ọlọ́run wa ní sọ ohun rẹ di ohun ẹ̀fọn orínú gbogbo tí ọlọ́run dá láyé ẹ̀fọn ló lóhùn jù ṣùgbọ́n a fẹ́ gbọ́ ó ní ohun gan o ṣùgbọ́n a fẹ́ gbọ́ ọlọ́run má sọ ohun rẹ di ohun ẹ̀fọn ala la ilaha illallah amin ala muhammadur rasul sallallahu alaihi wasallam ala la quwwata illa billahi aliyyil azim ko yin afa mi ala ko ba mi ki amin oki chairman wa alaji wa muhammad al qasim che be nani aha chairman bot qasim o konni ntin tuma sini pe eni tin pe nkan gbogbo ntẹ ma pin fara yin ti daada ọlọrun ba mi dari sọrọ yin amin
يطلن تبوين ولا ما قاو آمين ولا لا إله إلا الله آمين ولا محمد رسول صلى الله عليه وسلم ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم أبو نبي أدواني مكيبو بوين يوكوني انت تولي عسكوني مكيبو بوين يوك بطا بطا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته انت وفمي غاقة بي توبيك ونيتي توما نيلو اسلام ايه تاسي شافكو للو دي سين تاوى مسلمي في والينو نيتي تولي بي تامان سوكو يتالون كاري اكو جوني نيجيريا اوى مسلمين ننون تافي مقبوى مسلمي لاكو جو انو اوى لاوى يو اوى تي ادا كما بينو اوى تاباني نبي awon ti o ja si pe ni hotel operator ni won to ja si pe na tin je na tin mu won ma lowo lowo pe muslimi lo poju awon to ja si pe bi e pa lo ni idi jije mumu won ma lowo lowo ni se pe ah awon eyan wa jeun ko da awon to ja si pe ise onje ni enu won ba die die na nse iyan ni tun mo se pa muslimi la poju se ri ba ti wa po mu awon la tun wa ya ya ku ya ju allah because ki ba se wi pe awon la ya ya ku ya ju ni iro gbogbo awon bi ti o da ti o da ti o da teyan ti ma nbayan awon asa fe ku eyan ninu awe idan awon muslimi la poju allahu akbar suba alquran ti olorun fi ranse la nabi wa muhammad sallallahu alaihi wasallam alquran o se nkankan ku ti o menuba ninu esin bẹẹni ninu eto aye koda loro alkiyama ta ti ri alquran so fun wa tori ti ke ba se bẹẹni aljanna lọlọrun ti ro yin fun wa lataye ai debe o iwa gbo bọlọrun ti ro yin aljanna ilo mo ta won oyinbo awa gbe la kai kale pe a kilode alọrun le jannatu adini tajri min ta